Nígbà àbẹ̀wò mọ̀mí-n-mọ̀ rẹ̀ sí iléeṣẹ́ NTA eléyìí tó kalẹ̀ sílùú Ìjẹ̀bú-Òde, olùdarí iléeṣẹ́ amóhùnmáwòrán NTA ẹkùn ti Ìbàdàn, Ọ̀gbẹ́ni Táíwò Ìtẹ́wọ́gbà, ṣe ìpàdé pẹ̀lú àwọn olùṣàkóso àti gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ náà. Lákòókò ìpàdé náà, ó gbóríyìn fún àwọn olùṣàkóso iléeṣẹ́ náà fún ìfarajìn ohun ìgbìyànjú wọn láì ro ti ìpèníjà tàbí ìṣòro tó ń kojú iléeṣẹ́ NTA káàkiri àgbáyé. Olùdarí àgbà ẹkùn iléeṣẹ́ náà tún sọ ìlérí àwọn olùṣàkóso olú-ìlú iléeṣẹ́ náà láti tètè máa dojúkọ ìṣòro tó níṣe pẹ̀lú ìpèníjà ohun èlò ìṣiṣẹ́ àti ìdojúkọ àwọn òṣìṣẹ́. Ó sì rọ gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ NTA ẹ̀ka tìjẹ̀bú-Òde láti túbọ̀ máa ronú jinlẹ̀ kí wọ́n sì mú òye tuntun wọnú iṣẹ́ wọn fún ìtẹ̀síwájú iléeṣẹ́ ọ̀hún. Àtijọ́ jíròrò, mo sì gbàgbọ́ pé lágbára Ọlọ́run láìpẹ́ gbogbo tí wọ́n sọ náà òní àgbègbèsẹ̀ lórí ẹ̀ gẹ́gẹ́ bí ẹkùn tí ó mójútó agbègbè ti Ìjẹ̀bú-Òde níbí. Mo dẹ̀ gbàgbọ́ lọ́wọ́ Ọlọ́run wípé pẹ̀lú ìgbìyànjú táwa náà ń gbà gẹ́gẹ́ bí adarí láti òkè, Ọlọ́run yóò fún wa ṣe. A sì rí wípé láìpẹ́ Ìjẹ̀bú-Òde yóò túnbọ̀ gbòòrò sí i. Ó tún pe ìṣàkóso iléeṣẹ́ náà láti máa bá àwọn ará ìlú àti àwọn alẹ́nulọ́rọ̀ ṣiṣẹ́ papọ̀ fún ìdàgbàsókè iléeṣẹ́ náà. Ọ̀gbẹ́ni Ìtẹ́wọ́gbà tún ṣàlàyé pé àbẹ̀wò yìí tún jẹ́ àbẹ̀wò àtúnṣe gẹ́gẹ́ bí ìlérí tó ṣe tẹ́lẹ̀ wípé yóò ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ náà láti wo bí ìpinnu ètò ààbò àti àtúnṣe ṣe ń lọ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ alọ́nkúlóńkígbe tó ṣẹlẹ̀ ní iléeṣẹ́ NTA ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde ní oṣù díẹ̀ sẹ́yìn. Lẹ́yìn ìpàdé náà, olùdarí àgbà náà bẹ̀rẹ̀ ìrìnàjò àbẹ̀wò sí gbogbo apá pàtàkì iléeṣẹ́ náà pẹ̀lú ibi tí ìṣẹ̀lẹ̀ olè náà ti ṣẹlẹ̀. Ọ̀gá àgbà tó ń darí iléeṣẹ́ NTA ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde, Ọ̀gbẹ́ni Abdulsalam Jimoh, sọ wípé àbẹ̀wò yìí jẹ́ ìmóríyá fún gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọ̀hún. Dúpẹ́ pé ọ̀gá wa wá láti Ìbàdàn. Wọ́n sọ ọ̀rọ̀ lóríṣiríṣi bá a ṣe lè dàgbàsókè NTA Ìjẹ̀bú-Òde níbi bíi nípa iṣẹ́ ṣíṣe, nípa ìbọ̀wọ̀ fún ara wa níbi bíi láti lè jẹ́ kí iṣẹ́ lọ sókè. Wíwá wọn náà oríire ló jẹ́ fún wa níbi bíi. Ní àkótán, àbẹ̀wò olùdarí ẹkùn iléeṣẹ́ NTA tó wà nílùú Ìbàdàn sí ẹ̀ka ti ìlú Ìjẹ̀bú-Òde yóò jẹ́ àbẹ̀wò mọ̀mí-n-mọ̀ ẹlẹ́ẹ̀kẹta tí ó ti ṣe sí àwọn ẹ̀ka iléeṣẹ́ náà tó wà lábẹ́ àkóso rẹ̀ láàrin àkókò oṣù mẹ́rin tó ti gba ipò tuntun rẹ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Adétóyè Adégbénró ló ṣe àtúpalẹ̀ ìròyìn.